bó ṣe máa wà ní. So now, Sisi ya juu hapo. so ni báyìí. Okay, sasa nani? Now, Okay. ìtàfẹ́ lè mọ́nà kọ́ ni. Okay. Àbí? Ẹ dákun ẹ kọ́. Jamiu ni wàá gbà lọ́wọ́ yín báyìí tẹ́sí ń ṣe yìí o. Ẹ̀rù ń bà mí. Ẹ kọ́ fẹ́ tó cover everything tí mo ń ṣe. Kò sí dandan kó tún sún jù o, kó tún sún mọ́ jù náà o. Jamiu sọ ń gẹ̀ẹ́tì. Bẹ́ẹ̀. Tètè. Jamiu tí mo rà sọ̀kan kí n fi nù kínní. Sọ ti rí aṣọ kan. Ó dọ̀bẹ̀. Jamiu di kínní mọ̀ kí n lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Inú kámẹ́rà lèmi ti ń wò báyìí o. Ó dà bẹ́ẹ̀ náà. Ó dà bẹ́ẹ̀. Ó ti dọ̀bẹ̀. Ká má kí wọn lára. Mo ní kí n kọ́ gímara àbí kí n gímara wọn kí n gímara wọn náà lára. Gímara yóò wà ní ìgbà rẹ̀ yóò tó máa ṣẹ́ẹ̀tì. Okay, tá bá sẹ́ẹ̀tì tán láti agi mọ́ lára bí. Okay, kí wọ́n ní. Okay, give me first one. Okay. Bá mi gbé kan padà, bá mi gbé yín padà. Kí ló kọ ọkàn white lady? White scan. White scan. Méjì kan fẹ́ jọra wọn. Classic àti white scan. Ní èdè máa pé white scan ní clear náà kù. Clear náà Ìbàdàn ó dàrú mímu náà lójú. Mi ò tẹ̀wé dáadáa. Káàdì pé white scan lálọ́ lẹ́kìnní mọ́. Lẹ́yìn ká lọ change ẹ̀. Ìbẹ̀ ní bàjẹ́. Àwọn ẹni tó ní gan máa fọ́. Gbọ́dọ̀ fẹ́ gbé sí tí ò ní. Gbọ́dọ̀ gbé sí tí ò jáde. Gbọ́dọ̀ gbé sí tí ò bóde. Ẹ̀sìn fẹ́ kọ́ bá mi. Fọ́tò yẹn gan wá jẹ́ kó tún fine. Ó fine. Tá a bá gbé sí ni ó di mọ́. Ọdún náà tá a bá gbé sí náà yóò fine. Ẹgbẹ́ yẹn náà sí lábẹ́ o. Ẹ̀wọ̀n ní sílẹ̀.
Fídíò yẹn ń ṣe àbí. Ẹ̀rí kó wà òkè báyìí wájú. Ó wà òkè báyìí. Okay. Wọ́n ní fẹ́ẹ́ rí kọ́mítì yẹn dáadáa bẹ́ẹ̀ tí kò sí ọ̀kan. Kọ́mítì ọjà Ó tẹ̀ jáde. wọ́n tẹ̀lé sí àbá ti yọkùn bẹ́ẹ̀. Sí ti kíní ẹ̀ bá ti kan ní ó sì sí mọ́lẹ̀. Tó sì sí ni o. Ọ̀hán. Ló dé tó báyìí. Sama na Sẹ́yìn rí. ẹ mọ̀ sàlẹ̀ rẹ̀. Kí n ṣe bá kí n gbé kalẹ̀ báyìí. Ẹgbẹ́ kalẹ̀. Wow. Ìyẹn ló máa gba wáyà ilé bí ẹni máa kọ́ báyìí. Ó wọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí bọ̀ tí blue bá ti dé bẹ́ẹ̀. Sọ́dọ̀ máa kó máa wọ́ bẹ́ẹ̀. Ó sàn records. Ṣẹ́rí blue yìí ni a máa wá fi. Ẹ fi sí wo ni? Yóò gan mọ́ o. Okay, wọ́n fi. Tẹ́rẹ́ lásán láti ṣe ibi. Kò ní ibi kúnlẹ̀. Tẹ́rẹ́ àti lọ́wọ́ sọ̀rọ̀ náà. Tẹ́rẹ́ ló bá tán. Kálẹ̀ ló kú báyìí. So. Gbogbo tó pọ̀ sẹ́yìn àbí ó pọ̀ sábì. Ẹgbẹ́ rẹ̀ mi sọ. Báyìí ńkọ́. Ó wà òkè báyìí. Tó òkè báyìí. Iṣẹ́ ti lẹ̀. Ìwọ ọ̀làmọ́ mi ló ní kí sáà ti lẹ́ o. Ẹ wá bá mi fọwọ́ náà dì mú lókè. Bílí sì wà yìí direct lákọ̀tẹ̀. Ọ̀nà àkọ̀tẹ̀ direct. A wá fi gọ́ọ̀mù lẹ̀ mọ́. Ó ti ń gbẹ́nu mọ́ni. Bẹ́ẹ̀ ó yẹ mi. So kò ní di pé ká yọ background òun kó. Ètò wọn kí náà dáadáa. Mo wọ́n ní o. Ń dáná ọ̀sẹ̀ sínú ẹ̀. Àwọn lọ. Ẹ̀sìn lọ́dọ̀ ṣẹ́gun lálẹ́. Ọ̀dọ̀ ẹja ṣẹ́gun. Wọ́n sì dé lálẹ́. Nílé wọn. Ọ̀la. Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe kí nínú. Ọ̀rẹ́ sì ń kàkà wọn. Náà tó ń yìn kátìjì bẹ́ẹ̀ fi fi ó lọ fún bẹ́ẹ̀ táwọn. Ní the police station lálẹ́. Kó lẹ́sẹ̀ lẹ́wọ̀n. Kálẹ̀ ló kú bá. Ó dàda bá nù. Báwo ọkọ̀ má dùn àti ṣe tá a lè ṣe náà ni. Gọ́ọ̀mù dájọ́ gọ́ọ̀mù ìyàwó yìí. Kò sí wá lè gan ó gan náà nù kò sí sí. Ó gan náà. Ṣé wàá ṣe yọ àbàjẹ́ lójú rẹ̀? Yóò fa kí ni ìyá ni. Ìgbà fẹ́ lẹ́rìí pé ọwọ́ mi nǹkan máa ń gbẹ́ tí mi náà bá ti fẹ́ lẹ̀. Ṣé kí n gbélé?
àwọn ọmọ Bí a wo bá ti set lẹ́ẹ̀kan ni. bá a ti dèmí náà kò ti dún náà ni. Bí a kò ṣe set mọ́, Ọlọ́run tó sàánú ló ní kó set dáadáa. kò sí dábà bá a ti dún náà ni kò sí kọ́lá bẹ́ẹ̀ sí wọn. Set mọ́. ti dún náà ni. Tó bá dé pé lọ wọ́ ni into. àfa bá wọ́wọ́ náà ni bá. Ṣé ìbẹ̀rù mọ́ ló tí any kini mistake is a design. Wọ́n ti gbé náà. Àdìpá ń kámẹ́rà ń kà lọ. Òjòkó lẹ́sẹ̀ rẹ̀ wọn. ó ti Kò mí. Ok, àwọn òfin súnmọ́ ó ti súnmọ́ jù. Kò súnmọ́ o. Ibi tá a gbé kíní láti mọ̀ ẹ wá wò láti bí kíní. Ok wá ok wọn. ẹ wá gbé làwọn òbí ó súnmọ́ ni. Ọ̀tùkà tí mo máa ń wò ni pé sẹ́ni ní sùúrù díẹ̀ gbogbo ẹ̀ báyìí. Àbí mo gbé lọ́ba. Kọ̀ǹkà. Bẹ́ẹ̀ ti parí gan mo tún ká. O. Ẹ sin ni. Mo fẹ́ sin délé ológo ni o. Ibà. Ọ̀ǹkà bí. Ọ̀ǹkà. Ẹ kọ yẹn síbẹ̀ ẹ̀ sí pọ̀ yẹn.